Ọ̀kànlélógún tó lóun bá ṣe ó máa tẹ́ ni ó máa ṣe tiẹ̀ lọ́tọ̀ ni. Just like me. Ọ̀kàndínlógún tó lóun ò bá ọ̀kan ṣe. ẹ̀tẹ̀ ló ń tẹ ọkùnrin dógún. Ọ̀kàndínlógún tó lóun ò bá ọ̀kan ṣe. tó lóun bá kan ṣe ọmọ ọ̀dọ́ lọ láyé ara ẹ̀ ni. ọ̀kàndínlógún tó lóun ò gbókan ṣe. Ọ̀kàndínlógún. àti dógún ẹ̀ ó máa ṣòro. ọ̀kàndínlógún tó lóun ò bá ọ̀kan ṣe. owó kan wà lára rẹ̀ tiẹ̀ kò sí bó ṣe fẹ́ ka owó kan tó dín lógún tó ní ka owó kan. Ọ̀kàndínlógún tó lóun ò bá ọ̀kan ṣe. Ìyẹn lè o ló káwọn láyà o. Ọ̀kàndínlógún tó lóun ò bá ọ̀kan ṣe, kí ni ìparí òwe yẹn? Mo mọ̀ rẹ́rìn-ín o, ó pọ̀ ṣùgbọ́n àwọn kan gbìyànjú náà ò ká má parọ́, kò rọrùn náà, kò sẹ́ni tó mọ gbogbo nǹkan tán.